Mo gbàgbọ́ wípé ohun tí Ọlọ́run fi hàn mí ní àṣálẹ́ yìí àwòrán rẹ yóò farahàn lórúkọ Jésù. Let's clap for Lord Jesus Christ once again. Hallelujah. When God created a man in his own image, Nígbà tí Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, there is a covenant between a man and God Almighty. májẹ̀mú wà láàrin ènìyàn àti Ọlọ́run alágbára. That covenant always work for our image. Májẹ̀mú yìí a máa ṣiṣẹ́ pẹ̀lú àwòrán wa. But God showed me in a revelation midnight. Ṣùgbọ́n Ọlọ́run fi ìran mi láàrin òru. He said, do you know there is a difference between the image and the shadow? Ó wí pé ǹjẹ́ ìwọ mọ ìyàtọ̀ láàrin òjìji àti àwòrán? I said, God, Mo wí pé Olúwa, you are the one who created the image and you are the one who shows us the shadow of image. ìwọ ló dá àwòrán, bákan náà ìwọ ló sì dá òjìji. And God asked me a question again. Ọlọ́run wá béèrè ìbéèrè kan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí. When Israel left the slave land, Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, I always walk with them when their shadow is going in wilderness. mo ń wà pẹ̀lú wọn nígbà gbogbo. Walk with Mo ń them. rìn pẹ̀lú wọn nígbà gbogbo nígbà tí òjìji wọn ń lọ ní aginjù. So that means after God created a man Ó túmọ̀ sí pé in his own image, lẹ́yìn tí Ọlọ́run ti dá ènìyàn ní àwòrán ara rẹ̀, God always walk with our shadow. Ọlọ́run á máa rìn pẹ̀lú òjìji wa ní gbogbo ìgbà. If you are not a born again Christian, Tí ó bá jẹ́ àtúnbí Kìrìsìtẹ́nì, there is no opportunity for you to receive victory for God Almighty. kò sí àǹfààní fún ọ láti gba ìborí tàbí àlùyọ lọ́wọ́ Olúwa Ọlọ́run alágbára. I want you to realize one point this moment. Mo fẹ́ kó o mọ kókó kan ní ìṣẹ́jú yìí. He said, go and tell them I always walk with their shadow. Ó wí pé lọ sọ fún wọn ní gbogbo ìgbà ni èmi rìn pẹ̀lú wọn. Òjìji. Shadow. Ọlọ́run ní nígbà tí Ísírẹ́lì ń kọjá lọ ní aginjù. God said when the Israelites were passing through the wilderness, Èmi ń ṣiṣẹ́ nínú òjìji wọn. I was walking in their shadow. Ohun tí Ọlọ́run gbé wá ní alẹ́ yìí lágbára díẹ̀. What God brought tonight so much powerful. Èmi ni Ọlọ́run tí ó ń ṣiṣẹ́ nínú òjìji wọn. I am God that walk in their shadow. Exodus chapter 14. Exodus orí kẹrìnlá. Let us read from verse 1 to 5 and let's jump to verse 7. A ó kà á láti ẹsẹ̀ kìíní dé karùn-ún, a ó sì fò sí ìkeje. Exodus chapter 14 from verse 1. I'm coming. I told you your product from the hands of God is very peculiar. Mo sọ wípé ìṣẹ̀dá rẹ láti ọwọ́ Ọlọ́run ó jẹ́ àrà ọ̀tọ̀. Your product is different with the product of your mother children. Ìṣẹ̀dá rẹ yàtọ̀ sí ti gbogbo àwọn àbúrò rẹ. You are a peculiar someone. Ìwọ jẹ́ ẹni ọ̀tọ̀. I told you yesterday night. Mo sọ fún ọ lálẹ́ àná. So tí Ọlọ́run bá wá ní ènìyàn ọ̀tọ̀ ni ọ́. If God now say you are a peculiar person. Ó wá sọ wípé nígbà tí Ísírẹ́lì ń kọjá lọ ní aginjù. Now he said while the Israelites were passing through the wilderness, Èmi ń ṣiṣẹ́ nínú òjìji wọn. I was walking in their shadow. Nígbà tí Ọlọ́run bá mi sọ̀rọ̀ ní ọ̀sán gangan. When God was speaking to me in the afternoon, Mo wo òjìji àwòrán mi. look at my own shadow. Mo rí wípé I could see, mi ò lè ṣàkàwé àwọn nǹkan tó dára nínú òjìji yẹn. I could not compare good things in the shadow. Ṣùgbọ́n mo rí pé òjìji àwòrán mi leléyìí. But I could see that it's my own shadow. Ọlọ́run wá sọ fún mi wípé And Lord told me, nígbà tí Ísírẹ́lì ń kọjá lọ. when the Israelites were passing by, Èmi ń ṣiṣẹ́ nínú òjìji wọn. I was walking in their shadow. Ìyẹn la fẹ́ gbéyẹ̀wò ní àṣálẹ́. That is what we are going to examine tonight. Ìbéèrè kejì tó tún béèrè lọ́wọ́ mi ni wípé And the second question he asked me is this. ṣùgbọ́n bí mo ṣe lè dáhùn rẹ̀.
I don't know how to answer it. nítorí pé gbogbo àwọn tó ṣe àṣàrò lórí àwọn numbers of Israel tó jáde ní ilẹ̀ Israeli. Because of everyone that have meditated concerning the numbers of Israelites that went out of Egypt. nínú gbogbo àṣàrò yẹn kò sí èyí tó fẹnu kò nínú rẹ̀. From all the meditation, they are not correlated. àwọn kan ní millions plus ló jáde kúrò Some nílẹ̀ say it's ẹrú. about millions plus. àwọn kan ló jù bẹ́ẹ̀ lọ. Some say it's much more. ṣùgbọ́n Ọlọ́run béèrè lọ́wọ́ mi wípé. God was asking me that. iye Israẹli tó wà lára àwọn tó jáde lóko ẹrú ni mo rìn nínú òjìji rẹ̀. I walk in the shadow of as many Israelites that went out of the slavery land. so bí Ọlọ́run bá dá ènìyàn ní àwòrán ara rẹ̀. If God should create a man in his own image, ó sì sọ wípé. and he said èmi rìn nínú òjìji ènìyàn. that I walk in woman's shadow, ó túmọ̀ sí wípé. it means ẹ̀dá tí a dá ní àwòrán Ọlọ́run. that anyone that is created in the image of tí ó God bá ti padà lẹ́yìn Ọlọ́run. wants to disembark from falling kò sí God. bí Ọlọ́run ṣe fẹ́ ṣiṣẹ́ nínú òjìji rẹ̀. There is no how God will walk in his shadow. mo wá rántí nǹkan kan. Then I remember 18 nígbà tí mo wà ní ọ̀dọ́. when I was a youth tí à ń ṣe ọmọ líle. that I was stubborn. a ní àwọn ọ̀rẹ́. We have some friends tí a máa ń kóra wa káàkiri. that we always walk around. tí a bá ti débi ìjà. Whenever we get to a fighting place, olúkúlùkù á bẹ̀rẹ̀ sí mú nǹkan ìjà we jáde. begin to carry arms to fight. a wá lọ bá bàbá kan. Then we went to meet a man. a ní àwọn gúrùpù kan tí wọ́n máa ń borí wa tá a bá débi We ìjà. had a group that Listen always to me. overcome us whenever we want to before we fight. read the word of God. máa gbọ́. Listen. bàbá yẹn wá wípé. And the man said, kò lè. it is not difficult. kò lè. It is not difficult. ẹ kàn dárúkọ wọn fún mi. Just mention their name to me. òjìji wọn ni mo nílò. I need their shadow. tí Ọlọ́run bá wípé. And if God should say, èmi rìn nínú òjìji àwọn ọmọ Ísírẹ́lì. I am walking in the shadow of Israelites, ẹnikẹ́ni tó bá ti jáde kó nínú àwòrán Ọlọ́run. whosoever that go out of the image of tí God kò mọ Ọlọ́run mọ́. and does not know God again, àwòrán rẹ̀. his image, òkùnkùn yóò dí òjìji rẹ̀ lọ́wọ́. darkness will hinder the shadow. Fáráò ti gbàgbé. Pharaoh has forgotten nítorí pé Olúwa sọ fún Mósè wípé. because God told Moses that má gba ọ̀nà àwọn ọmọ Fílístìn. don't walk in the way of the Philistines, kí àwọn ọmọ mi má bàa rí ogun wọn a sì sá padà. so that my children will not see battle and run back. jẹ́ kí wọ́n kọjá lọ ní ìjù Páírọ́tù. Let them pass through the wilderness of Pyrrhus. ìjù Páírọ́tù sì nìyí. And this wilderness of ní Pyrrhus, àkókò ìgbà náà. at that time, kò tí ì sí ẹ̀dá kan tí ń la ìjù náà kọjá. there has never been anyone passing through that torí wilderness. ìhà rẹ̀ ní òkun pupa wà. Because through that side we have the Red Sea. Fáráò mọ̀ wípé. And Pharaoh know bí àwọn wọ̀nyí bá ń lọ. if this one should be going, àwòrán wọn. their shadow yóò parun. will be destroyed ní ìjù yẹn. in that wilderness. nítorí pé kì í ṣe ìjù tí ènìyàn ń kọjá níbẹ̀. Because it's not the wilderness whereby people pass through. ó mọ̀ wípé. He knew for sure kò sí that ọ̀nà àbáyọ fún there is wọn. no way out for them. ibẹ̀ ni Ọlọ́run ti jẹ́ kí n mọ̀ wípé. That is where God made me to know èmi ń ṣiṣẹ́ nínú òjìji wọn. that I was walking in their shadow. bí wọ́n ti ń lọ ni èmi ń ṣiṣẹ́ nínú As they òjìji were wọn. going, I was walking in their shadow. nítorí pé àwòrán mi ni wọ́n ń ṣe. Because they are my image. mo sọ fún ọ ní àná. I told you yesterday, bí ẹnikẹ́ni kò bá wàásù yìn rere pọ́nbélé fún ọ. if nobody is telling you the wrong gospel, ó ti yọ Ọlọ́run kúrò nínú àwòrán rẹ. he has taken away God from your image. Dáfídì sì wí pé. And David said, èmi ti gbé Olúwa ka iwájú mi. I have placed God before me ní ìgbà gbogbo. all the time. ó ń bẹ ní ọwọ́ ọ̀tún He mi. is my right hand, a kì yóò ṣí mi nípò. and I will not be moved. ọ̀rọ̀ tó wà níbí jẹ́ kí n mọ̀ wípé. The word here made me to know àwòrán image, òjìji shadow, ó ń ṣiṣẹ́ papọ̀. they work together. bí ayé bá lè máa lo òjìji láti fi dí àwòrán lọ́wọ́. If using the image to hinder shadow, ìyẹn ló pọ̀ jù báyìí. that's what we have all around now. mo kàn sáré yà síbẹ̀ yẹn ni. I just branched at that place. ẹ jẹ́ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Now let us hear what happened in this Exodus place. 14 verse 1 yes. Olúwa sì fún Mósè pé Aha. sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé Yes. kí wọn kí ó darí kí wọ́n darí. kí wọn kí ó dó síwájú Píárìótù máa gbọ́ lé agbèrè méjì Mígdólù òun Yes. níwájú Báṣẹ́fónì máa gbọ́ lọ́kọ̀ọ̀kan rẹ̀ ní Yes. ẹ̀bá òkun Aha. ní kẹ́yìn kí ó dó sí Máa gbọ́. nítorí Fáráò yóò wí ní ti àwọn ọmọ Ísírẹ́lì pé Fáráò yóò wí ní ti àwọn ọmọ Ísírẹ́lì pé wọ́n há ní ilẹ̀ náà wọ́n á ní ilẹ̀ náà. ìjù náà sé wọn mọ́. ó ti tó. And the Lord spake unto Moses, saying, Speak unto the children of Israel,
that they turned and encamped before Pyrrhus, between Magdor and the sea, over against Basephon. Ọlọ́run ò lè rán ní orílẹ̀-èdè kan tàbí ìlú kan tó fẹ́ rán àwòrán rẹ lọ. Ó ti ṣetán láti rìn nínú òjìji rẹ. God cannot send you to a city or to a country where he wanted to send you. He is ready to walk in your shadow. Fáráò gbàgbọ́ wípé Pharaoh believed kò sí ìran ọmọ Egypt tí ń kọjá sí ijù yẹn. there is no generation of Egypt that go through that wilderness. Òkun pupa ni wọ́n máa rọ́lù. They will fall into the Red Sea. Kò sí ọ̀nà àbájọ láti ré kọjá sí i. There is no escape route for them to Nítorí go. pé lẹ́yìn òkun pupa Because after the Red Sea, níbẹ̀ ni ijù Súrì wà. there we have the wilderness of Shur. Máa gbọ́ o. Listen. Lẹ́yìn Súrì After Saul, nígbà ni ẹ máa gbọ́ o ẹ máa gbọ́ o. listen. Níbẹ̀ ni ijù Síìnì wà. There we have the wilderness of Syria. Lẹ́yìn ijù Síìnì After the wilderness of Sin, níbẹ̀ ni ijù Sínáì wà. there we have the wilderness of Sinai. Ijù ní gbogbo àwọn nǹkan tí mò ń sọ All yìí. these places are wilderness. Ṣùgbọ́n ní Sínáì But in Sinai, àwọn òkè wà níbẹ̀. there are some hills there. Fáráò ti wo gbogbo plan yẹn àti máàpù yẹn. Pharaoh has studied the plan and everywhere. He said, ẹ fi wọ́n lẹ̀. leave them. Ibi táwọn ti yaró lára wọn rèé. That is where we are going to catch up with them. Ó mọ̀ dùn mí fún àwọn tí ó kọ Ọlọ́run sílẹ̀ báyìí o. It's a pity for those that forsake God. Wọ́n rán ọ wá sékòó, wọ́n rán àwòrán rẹ wá sékòó. They send your image to Lagos. Ọlọ́run ní kó wá ṣe rere. God asked you to come and prosper. Ṣùgbọ́n ìwọ jáde kó nú àwòrán But you rẹ̀. went out of his image. Ìwọ ò sin ẹlẹ́dàá rẹ mọ́. You no longer worship your God. Àwọn ọ̀tá wá ń ṣiṣẹ́ nínú òjìji rẹ. An enemy are not walking in your own shadow. Ó kàn dùn mí pé It's a pity that kò sí ẹnikẹ́ni tó máa lè jáde fọwọ́ sọ̀yà pé àjẹ́ ni òun. there's no one that can come out and boast and say he is a witch. Wọ́n mọ nǹkan tí mò ń sọ yìí. They know what I'm saying. Tí àjẹ́ bá fẹ́ mú ènìyàn. If a witch want to lay hold on one, Àti bí òjìji rẹ̀ ni wọ́n ti ń gbà. they will start from the shadow. Wọ́n á lo òjì wọ́n ní táwọn bá ti rí òjìji rẹ̀ àwọn ti mọrú àwòrán rẹ̀ àwọn sì ti mọrú ògo tó wà lára rẹ̀. Say if they see the shadow, they have known the type of his image and know the type of glory in his body. Fáráò wí pé And Pharaoh said, ẹ dìde ogun tiwọn. arise and cast battle against them. Níbí gangan At this place, ní olúwa àwọn olúwa that is Lord of Lords, ọlọ́run àwọn ọlọ́run. God of God. Ó rìn nínú gbogbo òjìji ọmọ He Israẹli. walk in the shadow of all Israelites. Nítorí pé àwòrán rẹ̀ ni wọ́n ṣe. Because there is image. Sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tell the person beside you, Kò sí ẹ̀dá kan tó lè mú ọ ní ayé. there's no one that can catch up with you here on earth Àyàfi tó o bá jáde kúrò nínú ọlọ́run. except to go out of God. Ẹgbẹ́ ìyìn rẹ tí mò ń wàásù fún yín látọjọ́ Sunday. Listen to this gospel I'll be preaching to you from Sunday. I am not here to deceive you. Mi ò wá láti tàn ọ́ jẹ rárá. I am here to tell you truth about God Almighty. Mo wá láti sọ òótọ́ nípa Ọlọ́run alágbára fún ọ ni. If you accept that truth willingly, Tó o bá gbọ́ òótọ́ yìí tọkàntọkàn, nobody, no evil can disturb your image. kò sí ẹnikẹ́ni, kò sí ibi tó lè bá òjìji rẹ jà tàbí tó lè dá dúró. Tẹ̀síwájú. Yes. nítorí Fáráò yóò wí ní ti àwọn Ísírẹ́lì pé Ẹ máa gbọ́ o. wọ́n há ní ilẹ̀ náà Yes. ijù náà ṣe wọn mọ́ Yes. èmi ò sì mú àyà Fáráò le Ẹ máa gbọ́ o. yóò fi lépa wọn Yes. a ó sì yìn mí lógo lórí Fáráò àti lórí ogun rẹ̀ gbogbo kí àwọn ará Íjíbítì kí ó lè mọ̀ pé Yes. èmi lè Olúwa Tẹ̀síwájú. wọ́n sì ṣe bẹ́ẹ̀ Yes. a sì fún ọba pé ọba Íjíbítì pé Yes. àwọn ènìyàn náà sá Máa gbọ́ o. àyà Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀ sì yí sí àwọn ènìyàn náà Yes. wọ́n wí pé Uh-huh. èéṣe tí àwa fi ṣe èyí Máa gbọ́ o. tí àwa fi jẹ́ kí Ísírẹ́lì kó lọ kúrò nínú ìsìn wa Ẹ máa gbọ́ o. ó sì di kẹ̀kẹ́ rẹ̀ ó mú àwọn ènìyàn pẹ̀lú rẹ̀. Pass. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run tó ti tú wọn lẹ̀. After God has set them free Wọ́n dẹ̀ ti mọ ibi tí wọ́n ń gbà. and they know where they pass through, Abálájọ ẹni tó kọrin yẹn. no wonder the song composer, Orin yẹn ti pẹ́ gan. it's a long time ago, Ó ní ọ̀nà tí Mósè gbà torí yanu. said the way Moses passed through and see Ó ní miracle. Fáráò gbà torí yọnu. There Pharaoh passed through and see Ọ̀nà trouble. tí mo bá ti gbà lójú ọ̀tá. Never way that I pass in the face of Ọ̀tá enemy. mi bá wá gbà bẹ́ẹ̀ kó rí yọnu. If my enemy should throw it, let them be Nítorí troubled. pé Ọlọ́run rìn nínú òjìji wọn. Because God walk in their shadow.
what I'm giving you this night, ohun tí mò ń fún ọ ní àṣálẹ́ you yìí must accept gospel. o gbọ́dọ̀ gba ìyìn rere. Let the Spirit of God lead you. jẹ́ kí ẹ̀mí mímọ́ ọlọ́run kó máa darí Let the rẹ. Spirit of God fill your heart. jẹ́ kí ẹ̀mí ọlọ́run kún ọkàn rẹ. Let him push you to meditate and study the word of jẹ́ kí God. ó tì ọ́ láti máa ṣe àṣàrò láti máa kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run nítorí pé If God said you are going to spend 100 years, tí ọlọ́run bá ní ó lo 100 ọdún your trial will be like a magic. gbogbo ìlàkàkà gbogbo nǹkan tó ń ṣe yóò dàbí idán. Your trial, gbogbo ìdánwò rẹ yóò dàbí idán. àwọn tí Ọlọ́run máa ń dánwò ẹ́ rí i pé those that God try ìdánwò wọn máa ń dàbí idán. their trial will be like magic. bó tilẹ̀ ní wọn lára ṣẹ́ nígbà tí ayọ̀ bá dé ayọ̀ yẹn á bo ìnira yẹn mọ́lẹ̀ even lẹ́sẹ̀kẹsẹ̀. though it is difficult by the time joy come joy will overcome the difficulty. ẹ wá wo àwọn tí kò mọ Ọlọ́run now see those that did not know God tí wọ́n á sìn díẹ̀ when they serve him tí small wọ́n á padà lẹ́yìn and rẹ̀ disembark ìdánwò wọn máa ń múná lára wọn. their trial will always out on them. Ọlọ́run á fi ayé sú wọn. God will make everything become so nítorí sorry for pé them ó ti kúrò nínú òjìjí àwòrán tí ó dá wọn. because he has departed from the shadow of image with him which he created them. Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ wípé And Pharaoh and his own said, èṣe why tí àwọn jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì sákò nù sírú wa. that I will let them go out of our service. No wonder tí ogun lé bàbá rẹ̀ ò ṣe fi ọ́ sílẹ̀. No wonder your father's old battle refused to leave you. máa gbọ́ ìyá bàbá rẹ̀ ìyàwó bàbá rẹ̀ wọ́n wá sọ pé kò sí bó ṣe lè kó lábẹ́ àwọn. And your stepmother said, there is no way you can go out from them. Amen. Amen. mo ti rí àjẹ́ tó sọ fún mi physically. I have seen a witch that told me physically kò sọ́nà àbáyọ fún that ọ. there is no way out for you. mo wọnú yàrá mo bú sẹ́kù. I went into the room, I cried. ará bíi mọ̀ ní kò sọ́nà àbáyọ. This woman said, there is no way out for me. àṣì ọ̀nà àbáyọ wà. Not knowing there was a way out. nínú ẹni tí Ọlọ́run kà ní àwòrán ara rẹ̀. In whom that God counted in his own image. tó wá rìn nínú òjìjí rẹ̀. That now walk in his image. I want to tell you today. Mo fẹ́ sọ fún ọ lónìí. When you have a dream, you sleep on your bed. Nígbà tí o sùn tó ní àlá. And you have a dream. O wá lálàá. O wá ríra rẹ nílùú òyìnbó. Now you see yourself in abroad. Kì í ṣe àwòrán rẹ ló lọ. It is not your shadow that go. Image. It's not your Listen to image. me. It is not your Kì í image. ṣe àwòrán rẹ ló It lọ. is not your image. Òjìjí rẹ ló lọ. It's your shadow. Ìwọ wà lórí bẹ́ẹ̀dì rẹ. You are on your bed. Ọlọ́run wá fi hàn ọ́ wípé. And God is revealing to Bí you. àwòrán rẹ ṣe máa dára rèé o. This is how good your image will be. Ọbára rẹ ní London. You find yourself in London. Òṣìṣẹ́ ilé iṣẹ́ ńlá. You are working a great Ó company. dẹ̀ wà jobless ní And Nàìjíríà. you are jobless here in Nigeria. Ọlọ́run wá fi hàn ọ́. And God is showing it to Bí you. èmi ó ṣe ṣe àwòrán rẹ rèé. This is how I will do your image. Òjìjí ló ń lọ ṣáájú It èmi. is shadow that went before man. Ó sì ń tẹ̀lé ọ. And it's following you. Nítorí pé Because àwọn ọkàn rẹ lọ wo ohun tí àwòrán rẹ fẹ́ ṣe. your heart is taken to go and see what your image want to do. O lè má gbọ́ mẹ́sẹ̀gì ní rí. You may not have listened to this message before. Kọ sí ọ náà nìyẹn kó o lè yí It's padà. beckoned unto you now to repent. Fáráò ti gbàgbọ́ wípé Pharaoh has believed that ẹnìkan ò tẹ̀lé wọn lẹ́yìn. there's no one that was following Ibi them. tí wọ́n ń lọ yẹn That place they are going. kò sọ́nà àbáyọ fún wọn. No escape route for them. Ṣẹ́ntì ó gbà wọ́n. No one can deliver Ẹ them. kó kẹ̀kẹ́ ogun. They carry the chariots. Ẹ lé wọn. Go after them. Ẹ pa wọ́n. Kill them. Láì mọ̀ wípé Not knowing bí that wọ́n ti ń lọ. as they were going. Kí ló ń tẹ̀lé mi yìí? What is this that following Ẹ them? wò ó. Look at it. Kí leléyìí? What is this? Kí leléyìí? What is Bí this? wọ́n ti ń lọ. As they were going. Ọlọ́run sì ń ṣiṣẹ́ nínú òjìji. And God was walking in their shadow. Jésù wípé. Jesus said, Bí ẹnìkan bá ń gbénú mi. if anyone should dwell in Bí me, ọ̀rọ̀ mi bá sì ń gbénú rẹ̀. and my word dwell in him, Yóò bèrè ohunkóhun. he will have for whatsoever, Ohunkóhun. whatsoever, A ó sì fi fún and ọ. it shall be given unto Láti you ọ̀dọ̀ bàbá mi wá. from my Father. Jésù wípé. And Jesus said, Ọ̀kan one, ní èmi àti bàbá mi já sí. I and my Father are one. So ó túmọ̀ sí pé tó o bá ti gbà á. It means when you accept him, Ọlọ́run á rìn nínú òjìji rẹ̀. God will walk in your shadow. Ó mú mi rántí arábìnrin kan máa ka Bíbélì. Made me to remember a woman. Ẹ̀gbọ́n mi ni o. Is my elder sister Ó jẹ́ láàrin àwọn ẹbí. from my family. Nígbà tí
òdodo rẹ̀ jáde gẹ́gẹ́ bí omidan. When our own shadow came out as a woman, Ọlọ́run wá darí àwọn tó níláárí sí àwòrán rẹ̀ kí wọn kó lè fẹ́ ní aya. and God directed where to do people to her so that they could marry her. ṣùgbọ́n nítorí pé òun ò sí nínú Ọlọ́run. Because but she was not in God. àwọn alágbára òkùnkùn sì da ìrìn àjò rẹ̀ rú pẹ̀lú òjìji rẹ̀. And the powerful one in darkness scatter her journeying with the shadow. àkókò lọ tán kó tó rántí pé Ọlọ́run wà. Time went by before she could realize there is God. ẹ lé wọn. Go after them. ẹ bá wọn. Kill them. sórí báwọn ọ̀tá ṣe ń bá ọ. See how enemy are capturing you. kò síbi tí wọ́n lé ẹdẹ tí wọn ò bẹ́. There's nowhere they locate you, they did not find you. torí wọn mọ̀ wípé Ọlọ́run ò sí nínú òjìji rẹ̀. Because they know that God is no longer in your wọ́n mọ̀ shadow. wípé àwòrán tiẹ̀ ti jáde kúrò nínú rẹ̀. Because they know that your own image has departed from him. ẹgbọ́n tí Àìsáyà ń pariwo lé wọn lórí lánàá. Listen that Isaiah was shouting to them ẹ̀yin yesterday. tí ẹ̀ ń tẹ̀lé òdodo ni mò ń bá sọ̀rọ̀. Said, I'm talking to you that follow after mi ò righteousness. bá orílẹ̀-èdè mìíràn sọ̀rọ̀. I am not talking to any other mo bá nation. ilé Ísírẹ́lì sọ̀rọ̀. Talking to the household of Israel. ẹ̀yin tẹ́ ń tẹ̀lé òdodo. You that follow after ẹ righteousness. tẹ́tí lẹ̀. Listen. má jẹ́ kí n parí iṣẹ́ ìránṣẹ́ yìí kí n sì bẹ nínú ìyà. Don't let me finish this ministration as I see you in wretchedness. má jẹ́ parí iṣẹ́ ìránṣẹ́ ti ọdún yìí kí ọ̀tá lé bàbá rẹ̀ sì máa dín pẹ̀lú ẹ̀. Don't let me finish this year administration and your enemy is still disturbing you. wọ́n má jẹ́ parí iṣẹ́ ìránṣẹ́ ní ọdún yìí kí èrò rẹ ìmọ̀ rẹ má yí padà ní ọ̀tún sí Ọlọ́run rẹ. Don't let me finish this year without your thoughts and your knowledge return from your God. tẹ̀síwájú yes. verse 6 ó sì di kẹ̀kẹ́ rẹ̀ máa gbọ́. ó mú àwọn ènìyàn pẹ̀lú rẹ̀ Yes. ó mú ẹgbẹ̀ta àyò kẹ̀kẹ́ Máa gbọ́. àti gbogbo kẹ̀kẹ́ Íjíbítì Yes. àti olóríṣi olúkúlùkù wọn Aha. Olúwa mú àyà Fáráò ọba Íjíbítì lé ẹ máa gbọ́. ó lépa ọmọ Ísírẹ́lì Yes. ọwọ́ gíga ni àwọn Ísírẹ́lì sì fi jáde lọ ẹ máa gbọ́. ṣùgbọ́n àwọn ará Íjíbítì lépa wọn Yes. gbogbo ẹṣin àti kẹ̀kẹ́ Fáráò àti àwọn ẹlẹ́ṣin rẹ̀ Tẹ̀síwájú. àti àwọn ogun rẹ̀ ó lé wọn bá Yes. wọ́n dúró lé ẹ̀bá òkun ní Apíárìótù Máa gbọ́ o. níwájú Báṣẹ́fónì Aha. nígbà tí Fáráò sì súnmọ́ tòsí àwọn ọmọ Ísírẹ́lì sì gbé ojú sókè Yes. sì kíyèsí Sì kíyèsí. àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn wọn Máa gbọ́ o. ẹ̀rù bà wọ́n gidigidi. Òtítọ́. láì mọ̀ wípé ẹni tó rán wọn ń bẹ nínú òjìji wọn. Not knowing that the one that sent them is in their shadow. Fear not in the Bible is 365 times. Má bẹ̀rù nínú Bíbélì ó jẹ́ 365 times. Go and study it. Ẹ lọ kà á. If truly you are a child of God, Tó bá jẹ́ lóòótọ́ ọmọ Ọlọ́run ni ọ́. when there is a fear, don't fear. Nígbà tí ẹ̀rù bá wá, má bẹ̀rù. It's walking in your shadow. Ó rìn nínú òjìji rẹ. Because I created you in my image. Torí pé ó mọ̀ wípé òun dá ọ ní àwòrán ara rẹ̀. Mo ń bọ̀, mo ń mu díẹ̀díẹ̀ kí iyì rẹ kó lè ṣí. I'm taking it little by little so that your understanding could open. Ṣẹ́rí lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yìí. After this ministration, Mo máa sọ tẹ́lẹ̀ lẹ́ni máa I will prophesy today, don't Mo ti worry. rí ìránṣẹ́ àwọn kan I lẹ́ni. have seen revelation to some people Mi today, ò bá yẹn wá. but I am not here because Ohun of tí mo that. bá wá ni wípé. What I'm here for Ẹ is wo àwòrán Ọlọ́run. look at God's image, Òkùnkùn dẹ̀ ń jẹ níyà. and the darkness are torturing them. Ẹ wo àwòrán Ọlọ́run. Look at God's image. Ẹnìkan lòun lẹ̀gbọ́n bàbá ẹ̀ òun dẹ̀ wá tẹ̀ ẹ́ mọ́lẹ̀. And someone says your uncle is trampled upon you, Òun lágbára òkùnkùn. that he had the power of darkness. Jésù mi o. My Jesus. Ẹ wo àwòrán Ọlọ́run. Look at God's image. Ẹnìkan dẹ̀ ni ẹ má wọrí. And someone said, don't worry. Ṣebí ìyá alágbájá ni. After all, it's mother of so. Tó bá ti dàárín òru. In the midnight, Ẹ pè é. call her. Ìwọ wà lórí bẹ́ẹ̀dì o. You are on your bed. Ṣádò rẹ̀ á dẹ̀ wá sínú agbára òkùnkùn. And you come to the power of darkness. Yes or no? Ẹ sọ̀rọ̀ sókè. You will sleep on your bed. Ó wà lórí ibùsùn rẹ. And the evil people will call your name. Àwọn ẹni òkú wọn sì pe orúkọ rẹ. Your shadow will rise. Òjìji rẹ yóò sì dìde Image. láti inú àwòrán rẹ. You will appear in their kingdom. Wàá dẹ̀ farahàn nínú ìjọba wọn. They will be cursing your shadow. Wọ́n ó máa ṣépè fún òjìji rẹ.
I want your moral to open this moment. mo fẹ́ kí iyè rẹ ṣí ní àkókò yìí. Yes, yes, yes. nígbà tí Fáráò súnmọ́ tòsí Máa gbọ́ o. àwọn ọmọ Ísírẹ́lì gbé ojú sókè kíyèsí àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn wọn Yes. ẹ̀rù bà wọ́n gidigidi àwọn Ísírẹ́lì sì kígbe pé Olúwa Máa gbọ́ o. wọ́n wí fún Mósè pé Wọ́n fún Mósè pé. nítorí ìṣàkóso ní Íjíbítì Máa gbọ́ o. kí ìwọ ṣe mú wa wá láti kú ní ijù Yes. èé ṣe tí ìwọ fi ṣe wá Máa bẹ́ẹ̀ gbọ́ o. láti mú wa jáde tí Íjíbítì wá Aha. ọ̀rọ̀ yìí kí àwa ti sọ fún ọ Ẹ máa gbọ́ o. ní Íjíbítì pé Yes. jọ̀wọ́ wa jẹ́ Jọ̀wọ́ wa kí jẹ́. àwa kó máa ṣe àwọn ará Íjíbítì Kí a máa ṣe àwọn ọ̀tá wa. ó ṣàṣàn fún wa Máa gbọ́ o. láti máa ṣe àwọn ará Íjíbítì Yes. ju kí àwa kí ilé aginjù lọ. Máa gbọ́ o. Mósè sì rí fún àwọn ènìyàn náà pé Pé. ẹ má bẹ̀rù Yes. ẹ dúró jẹ́ Yes. kí ẹ sì rí ìgbàlà Olúwa. Lórúkọ Jésù wàá rí ìgbàlà Ọlọ́run lóru. amen. Ṣé àmì rẹ̀ dáadáa? amen. Don't let anybody deceive you in gospel. má jẹ́ kí ẹnikẹ́ni tàn jẹ nínú ìrere. This Christendom, there is a deceive in Christendom now. ẹ̀tàn pọ̀ nínú ìgbàgbọ́ báyìí. But you must search for truth in o gbọ́dọ̀ Christendom. ṣàwárí òtítọ́ nínú If you are ìgbàgbọ́. not searching for truth, tó o bá ṣàwárí òtítọ́. enemy will torment your image. ọ̀tá yóò fi ìyà jẹ àwòrán rẹ. Enemy will walk in your shadow. ọ̀tá yóò ṣiṣẹ́ nínú òjìji rẹ. Instead of God working for your shadow. dípò tó yẹ kí ọlọ́run ṣiṣẹ́ nínú òjìji Why rẹ. can't you turn back to your creator now? kí ló dé tó o padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ And báyìí. say, Dad, I bow my head kó before o sì you. wí pé bàbá mo tẹríba níwájú rẹ. Ẹ wo nǹkan tí wọ́n sọ, wọn ò mọ ẹni tó ń bọ̀ lẹ́yìn. Wọn ò mọ. look at what they were saying. They did not know he that was coming. Máa lọ, go ẹgbà bíi pass through this place ibi tó gbà rí, where you have never passed before, ibi tí ẹ̀rù wà. where there was fear, Ọlọ́run ní kọ́ máa lọ. and God asked you to go there. Sọ́ọ̀ ti mọ̀ wípé Haven't you know that ó ti wà nínú òjìji he rẹ̀. is already in your shadow? Bí ìwọ kò tilẹ̀ rí, Even though you did not see him, òun rí ọ, he is seeing you. ó pa ọ mọ́. He kept you. Kà á kí a tó lọ sínú Exodus yẹn náà. Yes, yes. Mósè sì fún àwọn ènìyàn náà pé ẹ má bẹ̀rù Ẹ má bẹ̀rù. ẹ dúró jẹ́ Yes. kí ẹ sì rí ìgbàlà Olúwa Máa gbọ́ o. tí yóò fi hàn yín lé òní Yes. nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí lé òní yìí Ẹ máa gbọ́ o. ẹ kì yóò sì tún rí wọn mọ́ Yes. nítorí Ah. Olúwa yóò jà fún yín Yóò jà fún yín. kí ẹ̀yin kó sì pa ẹnu yín mọ́. Pass. If God is not working in your shadow, nobody, no evil man can fight for you in this world except God Almighty. Tí Ọlọ́run ò bá rìn nínú òjìji rẹ, kò sí ẹni bí tó lè bá ọjà ní ayé yìí àyàfi Ọlọ́run alágbára. Ó rí bí mo ṣe ń lọ. See how talking. Kí ni òjìji yẹn ṣe? What is my shadow doing? Ah, It's following me. Mo pray fún ọmọbìnrin kan. I prayed for a young lady. Ọjọ́ yẹn ti pẹ́ o. It was a long time ago. Abẹ́ pákó la wà ń bẹ̀ We yẹn. were under the wooden church 2007. in the year 2007. Èmi bó ṣe déwájú mi báyìí. And then she came before me. Ó ní ta ló ń bójìjí rẹ jà. Say, who is it that fighting with your shadow? Ó ní sà gbogbo wòlíì ló ń ríran yẹn Say, sóhun. all the prophets have seen the vision to her. Ta ló gbọ́dọ̀ rẹ̀ rí? Where have you lived before? Ó ní ẹ̀gbọ́n màmá òun ni. He said, auntie, Ọmọ ọdún mọ́kànlá ló wà nígbà tí ó gbọ́dọ̀ rẹ̀. you were 11 years when you lived with her. Ó ní bẹ́ẹ̀ ni. Said, yes. Ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ló kọ́kọ́ di obìnrin. You are 16 years when you know man. 15. You are 15. Ó ní She exclaimed, ta ló fún ọ ní nǹkan àkọ́kọ́ tó fi kọ́kọ́ páàkì nǹkan ọmọbìnrin rẹ? who gives you the first part to pad your menstruation? Ó ní ẹni tí mò ń gbọ́dọ̀ rẹ̀ ni òwú funfun ló She said the òwú. aunt gave her white cotton. Ó ní lẹ́yìn òwú funfun. Said after the white cotton, Tóun bá ti sùn, whenever she sleep, òun á lálàárí. she will dream and see the woman. Bá wá ń kọjá lọ ní alẹ́ And she will go in the night tàbí ní ọ̀sán tí òòrùn bá tàn. or in the afternoon broad daylight. Tóun bá ń wo òjìjú òun. And whenever she's looking at her Wọ́n shadow, mọ̀ wo ìyá yẹn nínú òjìjú then she will òun. be seeing the woman in her shadow. Darkness, they are so hypocrisy. Àwọn òkùnkùn jẹ́ alágàbàgebè. They will find all the logic to get you. Gbogbo ọgbọ́n àrékèrèkè náà ń lò láti mú ọ. But it is because you are not obeying your creator. Nítorí pé o ò gbọ́ òun ẹlẹ́dàá rẹ ni. Ma, sir, they have 100% to get you. Wọ́n ní gbogbo ọ̀nà láti mú ọ.
ìyìnrere lélẹ́yìí o. This is raw gospel. ọjọ́ mélòó ló fẹ́ lò. How many days are you going to spend? o máa lo 100 years. You will spend 100 years. wọ́n ti fi 60 jẹ ọ́ níyà. They have tormented you for 60 years. ìgbádùn wo ló kù tó fẹ́ gbádùn. What enjoyment left for you to enjoy? tọmọ rẹ. Your children? àbí kì í ṣe òun ló kù náà. Is it not the one that left for you? iṣẹ́ wo ló fẹ́ ṣe láti age 60. Which work are you going to do from age 60? bí àṣà bàbá kan. Like one of my fathers, ó ní. he said, wọn ò jẹ́ kí n kọ́lé. they did not allow me to build a house. àwọn ọmọ mi náà ò tún kọ́lé. And my children could not even build a house yet. irú ìgbé ayé wo lélẹ́yìn. What kind of life is this? wọ́n ti gbàgbé wípé. They have forgotten ọlọ́run lọ nínú òjìji that wọn. God is walking in their ẹ wá wo shadow. nǹkan tó ṣẹlẹ̀. Now yes. see what happened. yes. olúwa sì fún Mósè pé Bẹ́ẹ̀. èé ṣe tí ìwọ fi ń ké pè mí máa gbọ́ o. sọ fún àwọn ọmọ Ísírẹ́lì Yeah. kí wọn kí ó tẹ̀síwájú Aha. ṣùgbọ́n Yes. ìwọ gbé ọ̀pá rẹ sókè Máa gbọ́. kí wọn kí ó sì náwó rẹ sí ojú òkun Yes. kí o yà á méjì Aha. àwọn ọmọ Ísírẹ́lì yóò sì láàárín òkun náà kọjá Máa gbọ́. ní ìyàngbẹ ilẹ̀ Yes. àti èmi Ah. kíyèsí Ah. èmi ò mú àyà àwọn ará Íjíbítì le Yes. wọn ò tẹ̀lé wọn Aha. a ó yìn mí lógo lórí Fáráò Yes. àti lórí gbogbo ogun rẹ̀ Ah. àti lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ Yes. àti lórí àwọn ẹlẹ́ṣin rẹ̀ máa gbọ́ o. àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé Ah. èmi ni Olúwa tẹ̀síwájú. nígbà tí mo bá gba ògo lórí Fáráò Aha. lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ Tẹ̀síwájú. àti lórí àwọn ẹlẹ́ṣin rẹ̀ tẹ̀síwájú. áńgẹ́lì Ọlọ́run náà tí ó ṣáájú ogun Ísírẹ́lì Ah. ó sì ṣí lọ sẹ́yìn wọn. pause ibi tí mò ń lọ nìyẹn. This is where we are going. ṣé wọ́n mọ̀ pàǹgẹ́lì ń ṣáájú ogun àwọn. Did they know that angels go after their battle? ìbájẹ́ pé wọ́n mọ̀ ṣé wọ́n máa takú fún Mósè wípé Are they so? let us go back to slavery. Would they be talking to Moses that let us go back to slavery? who is walking on your shadow. Ta lẹni tí ń rìn nínú òjìji rẹ̀? kò tí ì yẹ. Hope you have understood. Mósè Moses, ó sọ fọlọ́run wípé he told God, ìwọ sọ wípé ìwọ wà pẹ̀lú mi. you said that you will be with me. ó sì sọ ẹni tó ràn lẹ́yìn mi 33 please go. máa gbọ́ verse 10 máa gbọ́ Mósè wá sọ fọlọ́run wípé And Moses told God, látijọ́ tí mo ti ń bọ̀ ọ́ rìn. from the day I've been walking with you, ó fara hàn mí rí. you have never revealed yourself unto me. wàá kàn sọ pé ká máa lọ. You will just order me to go. ìwọ wà níwájú wa. That you are in your presence. ìwọ wà lẹ́yìn wa. That you are come behind us. mo fẹ́ rí I ẹ. want to see you. verse 10 please. Exodus 33 33:10 yes. gbogbo ènìyàn sì rí ọ̀wọ̀ àwọn sọ́mọ̀ náà máa gbọ́ ó dúró lẹ́nu ọ̀nà àgọ́ náà. 33 verse 10 Yes, sir. yes. gbogbo ènìyàn sì dìde dúró wọ́n wólẹ̀ sí olúkúlùkù lẹ́nu ọ̀nà àgọ́ rẹ̀. yes. Olúwa bá Mósè sọ̀rọ̀ lé ojúkojú ẹ máa gbọ́. bí ènìyàn tí ń bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ Yes. ó tún padà lọ sí ibùdó Aha. ṣùgbọ́n Joshua ránṣẹ́ rẹ̀. mi ò tí ì gbàgbọ́ pé bẹ́ẹ̀ ló ń kà mo fẹ́ ṣí tèmi ni. yes or no ṣé bẹ́ẹ̀ ló ń kà tẹ̀síwájú yes ṣùgbọ́n yes. verse 12 Aha. Mósè sì fún Olúwa pé ó wí fún Olúwa pé wò wò ó ìwọ wí fún mi pé ìwọ wí fún mi pé mú àwọn ènìyàn wọ̀nyí gòkè lọ. mú àwọn ènìyàn yìí gòkè lọ. síbẹ̀ Ah. ìwọ kò jẹ́ kí èmi kó mọ ẹni tí ìwọ rán pẹ̀lú mi. Yes. ṣùgbọ́n ìwọ wípé Ah. èmi mọ̀ ọ́ lé orúkọ Máa gbọ́. wọ́n sì rí orí ọ̀fẹ́ lé ojú mi Pass. pẹ̀lú. èmi mọ̀ ọ́ ní orúkọ I know you by name. kò mọ yín méje ẹni. Did he not know your image? ṣebí product ẹ̀ làwọn ń ṣe. After all, you are his product. òun ló dá ọ yàtọ̀ sí ẹ̀gbọ́n rẹ. He's the one that created you differently from your brother. bọ́ọ̀ bá lówó jẹ ẹ̀gbọ́n rẹ lọ ẹ̀gbọ́n rẹ kàn forí lálẹ́ ni. If you are richer than your brother, it's just envy. kò sí nǹkan tó lè ṣe. There's nothing you can do tí ìwọ bá wà nínú Jésù. if you are in Jesus. ṣùgbọ́n tí ò bá sínú Jésù. But if you are not in Jesus, yóò ṣe mẹ́wàá. he will do whatever he pleases. o lè máa fi rẹ́lẹ̀ mi ìta ni ẹ ó ń gbógun tàbúrò ẹ̀ nítorí pé àbúrò ẹ̀ lówó lọ́wọ́. That is why you will see some Àbúrò ẹ̀yin people, ò they ní will Ọlọ́run say ni. they are fighting their brother because their brother is richer. It's because their brother did not serve God. ó rí ni. Have you not seen it? torí pé mo sọ wípé. Because I said agbẹjọ́rò ni mo máa jẹ́. that I want to become a lawyer. ọmọ kan yan gan tiẹ̀ ni. I just see it and said it. agbẹjọ́rò ni mo máa ṣe. I said I will be a lawyer. ìyá lè mọ mi wò mí bá. And my stepmother looked at me. èmi ò mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀ ni. I did not know trouble has started. mo gbọ́ tán náà sọ yìí pé ẹja wo ibi tí ó ti ṣàgbẹjọ́rò. And I overheard people saying, she said, let us see how it's going to be a lawyer. ọmọ òde mọ kankan. And as a little child, I knew nothing. àsun tí mò ń sọ yẹn ń bí wọn nínú. Oh, I don't know that they are being angry with what I was saying. ìjà kékeré kan ló wá sáré láàrin màmí àti òun. And a little understanding happened between my mother and her. ọmọ bá gbèjà yẹ And I fought for my mother. láàrin òun.
In the midnight. bí ọwọ́ yẹn ṣe ń bọ̀ rí. And I saw a hand coming. ó sì wọnú orí mi lọ. And the hand entered straight to my head. wọ́n ní ẹja wo ibi tí ó ti ṣàgbẹjọ́rò. I said, now let us see how it's going to be a lawyer. wọ́n ti wọnú òjìji yẹn. They entered that shadow. wọ́n ti ṣiṣẹ́ ibi. They have done their evil work. ti parí iṣẹ́. They have completed the work. ti da gbogbo ẹ̀rú. They have scattered all things for nígbà me. tí ò yẹ Jésù yé mi. And immediately I have the understanding of Jésù Jesus. padà sínú òjìji náà. And Jesus returned to the shadow. eléyìí tí mò ń ṣe wá ń kọ́ ganan. What this one that I'm doing now? kí ni wọ́n ń pè é. I'm soliciting for God. I'm soliciting for Christ. Hallelujah. ìwọ ló jẹ́ kí wọ́n mú ẹ. It is true that let them lay hold on you. nítorí pé ó ní ọ lára láti fi òfin yẹn sí ìṣe. Because it is difficult for you to put that law to acting. ìwọ ò sọ ẹni tí ìwọ ràn lẹ́yìn mi. You never told me the one you would send. yes. ṣùgbọ́n ìwọ wípé èmi mọ̀ ọ́ lé orúkọ ìwọ sì rí orí ọ̀fẹ́ lójú mi pẹ̀lú ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́ bí mo bá rí orí ọ̀fẹ́ lé ojú rẹ tí ọ̀nà rẹ hàn mí nísinsìnyí kémi kí o lè mọ̀ ọ́ kémi kí o lè rí orí ọ̀fẹ́ lé ojú rẹ kí o sì rò pé orílẹ̀-èdè yìí ni ènìyàn rẹ. wọ́n sì rí pé ojú mi yóò máa bá ọ lọ èmi ò sì fún ọ ní ìsinmi. ọlọ́run lójú mi yóò máa bá ọ lọ èmi ò fún ọ ní ìsinmi. tẹ̀síwájú. òun sì wí fún un pé bí ojú rẹ kò bá bá wa lọ má ṣe mú agòkè láti yìn lọ nípa wo lè a ó fi mọ̀ níyìn pé èmi rí oore ọ̀fẹ́ lójú rẹ àní èmi àti àwọn ènìyàn rẹ kì í ṣe ń ti pé ìwọ ń bá wa lọ ni bẹ́ẹ̀ ni a ó sì yà wá sọ́tọ̀ èmi àti àwọn ènìyàn rẹ kúrò lára gbogbo ènìyàn tó wà lórí ilẹ̀ Olúwa sì fún Mósè pé èmi ò ṣe ohun tí ìwọ ò sọ pẹ̀lú nítorí ìwọ rí oore ọ̀fẹ́ lé ojú mi èmi sì mọ̀ ọ́ lé orúkọ ó sì fún un pé èmi bẹ̀ ọ́ fi ògo rẹ hàn mí ó sì fún un pé èmi ò mú gbogbo rẹ̀ mi kọjá níwájú rẹ èmi ò sì pe orúkọ Olúwa níwájú rẹ èmi ò ṣe oore ọ̀fẹ́ fún ẹ tí èmi ò ṣe oore ọ̀fẹ́ fún èmi ò ṣe àánú fún ẹ tí èmi ò ṣe àánú fún ó sì wí pé ìwọ kò lè rí ojú mi nítorí kò sí ènìyàn kan tó rí mi sísì yé Olúwa sì wí pé wo ibi kan wà lẹ́bàá ọ̀dọ̀ mi ìwọ dúró lórí àpáta yóò sì ṣe nígbà tí ògo mi bá ré kọjá lọ èmi ò fi ọ́ sínú pàlàpàlà àpáta èmi ò sì fi ọwọ́ mi bò ọ́ títí èmi ò fi ré kọjá nígbà tí èmi ò mi ọwọ́ mi kúrò ìwọ sì rí àkẹ́sí mi ṣùgbọ́n ojú mi lè kì í rí. ẹ jọ sórí àkẹ́yìnsí bíi image. Did you see the image? The back. Tí sọ̀rọ̀. You have not told me. Kí ló rí? Not shadow. back. Not back. Kanglish ẹ̀. Kí ló rí? Shadow. Òjìji. Òjìji. He saw the shadow. Ó rí nǹkan tó lọ ní bí òjìji. He saw something passing by like shadow. Ṣé o lè explain ògo ni? Could he explain the glory? Ṣé náà ni ògo? Is it the owner of the glory? Ṣé iná tó rí tàbí ọ̀wọ́ iná tó rí ni ògo? Is it the fire or pillar of fire that he saw was the glory? Ohun tó rí yẹn gan kò rí dáadáa torí àfọwọ́ bò ó. What he saw could not even see it clearly because his eyes was covered. A tún fi pamọ́ sínú pàlàpàlà. And he was hidden in a cave. Kò lè explain nǹkan tó rí. He couldn't explain what he saw. Nítorí pé bọ́lọ́run ṣe ń rìn nìyẹn. Because that was how God walked. Ó lóun mọ̀ ọ́ ní orúkọ. Said, I know you by name. Òun ló dá àwòrán rẹ. He is the one that created your Ó image. dá product yẹn tó yàtọ̀. He created your own product in a peculiar way. Ara lè bàbá rẹ kàn bínú ni. And your household are just angry. Ẹ jẹ́ má bínú kì í fi ẹ̀wà ṣe product o. Yes or no? No. Ó dá obìnrin kan lóhùn bíi ọdún bíi mélòó kan. I answered a woman here some years back. Wọ́n ní ẹ̀wà nù ilé wọn. They were beautiful in their house. Ọmọ mẹ́rin ni ìyá wọn bí obìnrin ni wọ́n. They have 4 children. All of them are female. Obìnrin yẹn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn omi fẹ́ bọ́ lójú mi báyìí. And the woman said something that day. I wanted to cry. Gbogbo wọn dẹ̀ firigbọ̀n. And they were so giants. Ẹ̀wà dẹ̀ wà lára wọn. And they are beautiful. Ó ní dádì. He said, Daddy, Ẹ ṣe bí Ọlọ́run kó pa òun. why don't you beg God to kill Ó her? ní kí ló dé? Say, why? Ó ní bọ́dì lásán lẹ rí. He said, this is just body. Bọ́dì eléyìí ò rí ògo lórí. And this body has never used her glory. Ó ní àkọ́bí àwọn. Said their first child, Ẹ wá máa gbọ́ o. listen. Àgbẹ̀ ló fẹ́ mo ní àgbẹ̀ lówó lọ́wọ́. She got married to a farmer. Àgbẹ̀ oníṣẹ́ ló pẹ́.
She married a wretched farmer. Oní ìkejì. A second one. Owó panabita ló bọ́ sí. Mo ní panabita ló ní She got married to a panabita. Oníṣẹ́lẹ̀ lẹ́yìn. This one is a wretched panabita. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn ni orí mi ń gbára ẹ̀ báyìí. When she was said, ọlọ́mọbìnrin yìí I was sọ. tracking my head, she said something. Ó ní kò sí ẹni tó ní ọkọ rere nú Said àwọn. there is no one of them that got married to a good husband. Àwọn ò tún wá ní ayé rere. And they did not come to a good life. Bí mo ṣe ń wo rèé. This is, I was just looking at her. Jẹ́ àgbàdua. Let us pray. Orúkọ Jésù tí mo pè báyìí. I pray for her in the name of Jesus. Olúwa wí pé. And I said, Lord, say, Nínú ìran wọn ló wà. from their generation, that is what they have there. Tí nǹkan bá wà nínú ìran rẹ. If there's something in your own generation, Ó yẹ ká lè rí olú ọmọ kan níbẹ̀. there's supposed to be a hair apparent there. Mo wá wádìí lọ́wọ́ Ọlọ́run. Then I searched from God. Kí ló fà á? Now, God, what happened? Olúwa wí pé. And the Lord said, Generation kẹta ṣẹ̀ mí. the third generation offended me, Wọn kò sì sìn mí. and they did not serve me. Àwọn generation tó tẹ̀lé wọn ò dẹ̀ mọ̀ mí. And the remaining generation never knew me. Èmi sì jáde kúrò nínú àwòrán wọn. Then I stepped out of their shadow. Mo sì ṣe àwòrán tó kù ní asán. Now I made the remaining image in vain. Ta ló fẹ́ gbé ọ sókè báyìí? Who is it that want to elevate you now? Ta ló fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé ìwọ jẹ́ èèyàn? Who is it that want people to know that you are somebody? Bí Ọlọ́run ò bá ti rìn nínú òjìji rẹ. If God does not walk in your shadow, Máa gbọ́ kò fi orúkọ rẹ sínú àwọn eléyìí tí áńgẹ́lì yóò máa sọ. He did not put your name in the ones that angel will be overseen. Mi ò sọ pé ò ní rí ìdánwò. I am not saying you will not be tempted, Ṣùgbọ́n ó borí ìdánwò. but you will overcome Amen. Ṣé temptation. àmì tó bá wà mí rẹ̀? Amen. Mo ní ó borí ìdánwò. Amen. Ẹ wá máa gbọ́ ẹ padà sínú Exodus yẹn. Now we are going back to Exodus. Nígbà tí Fáráò mọ̀ wípé Ọlọ́run tẹ̀lé wọn lẹ́yìn. Pharaoh did not know that God was going after them. Ká wá lọ gbàdúrà. verse 19. Yes. áńgẹ́lì ọlọ́run náà tó ṣáájú ogun Ísírẹ́lì. Máa gbọ́ o. ó sì ti ṣí lọ sẹ́yìn wọn. Ó ṣí lọ sẹ́yìn wọn. ọ̀wọ́ àwọn sọ́mọ̀ sì ṣí kúrò níwájú wọn. Yes. ó dúró lẹ́yìn wọn. Yes. ó ṣí wá sí agbede méjì ogun àwọn ará Íjíbítì. Máa gbọ́ o. àti ogun Ísírẹ́lì. Yes. ó sì ṣe àwọn sọ́mọ̀ àti òkùnkùn fún àwọn ti ọ̀hún. Máa gbọ́ o. ṣùgbọ́n Yes. ó ṣe ìmọ́lẹ̀ lóru fún àwọn ti ìhín. Aha. bẹ́ẹ̀ ni èkíní kò súnmọ́ èkejì ní gbogbo òru Bọ́ọ̀sì ta náà. ló ṣiṣẹ́ yẹn? Who did that work? Irú àwọn mírèkù tí mo fẹ́ kí ímèjì ẹ rí nìyẹn. These are the type of miracle I want your image to see. Máa wọ́ sórí àwọn nǹkan kan wà ẹ̀rù ó ń bà mí o. There are some things I'm not afraid at all. Tá bá ní kinní kan ṣẹlẹ̀ máa ní nọ́mà ni. If they say something is happening, I will say it's normal. Mo gbàgbọ́ wípé I believe that tí Ọlọ́run ò bá ti pa mí kò sí ogun ayé kan tó lè pa mí. if God has not killed me, there is no battle in this world that can kill me. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lè pa mí. But sin can kill me. O gbé èdè tí mo pè yẹn. Hope you understand my language. Kí ni mo pè é? What did I call it? Sin. Ẹ̀ṣẹ̀ lè pa ènìyàn. Sin can kill man. Ibẹ̀ ni mírèkù ti wá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. There miracle begin to happen. Máa gbọ́ tún tẹ̀síwájú. Yes. verse 21. Aha. Mósè sì nawọ́ rẹ̀ sí ojú òkun. Ó náwó rẹ̀ sí òun. olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà Láti oòrùn débi tá a ti fẹ́ dìde o máa gbọ́ o. mú òkun bì sẹ́yìn. Yes. ní gbogbo òru náà. Ó kàn ń gbọ́ ìtàn yẹn ni ó mọ̀ wípé ẹni tó dá wọn ní àwòrán ló ń tẹ̀lé òjìji wọn lọ. You just hear the story, you do not know that it's he that created them in his image that follow after their shadow. Ayé ìgbà kan àyà mi máa ń já ni tí n bá fẹ́ lọ And lé I will bàbá mi. always feel afraid. Àyà mi á máa já. I will just be afraid. Ẹ̀rù á máa bà mí. I will be afraid. Bọ̀ sórí nísìnyí. But nowadays, Báwo lèèyàn ṣe máa nílé bàbá tí ò ní lè wọbẹ̀? how can someone has a father house and will not be able to enter it? Nígbà tí àwọn àmọ̀tẹ́kùn àwọn kìnìún. When the hyena and the lions, Àwọn kìnìún yẹn ní ìṣe ẹsẹ̀ wọn méjèèjì náà máa fi kúnlẹ̀. those lions with their two knees, they kneel down for me. Ó máa sá Yorùbá ọkọ mi o. They will say, my husband. Màmá ẹ pẹ̀lẹ́. I will greet them. Kò sí nǹkan tó lè fi kúnlẹ̀ tó lè ran òjìji mi. There is no kneeling down, nothing you can use to kneel down that can have effect on my shadow. Kò sí ọfà tó lè ta tó lè ba àwòrán mi. There is no arrow that you can shoot and have effect on my image. Nítorí pé ẹni tí ń gbénú mi ju ẹni tí ń gbénú ayé lọ. Because he that dwell in me is much more than he that dwell in the world. Ẹ má sọ ìyìn rere yìí nù. Please don't lose this gospel. Àdúrà nìkan ò tó fún ayé ènìyàn. Prayer alone is not enough for Bí kò one's ṣe life. ènìyàn kó padà sínú Ọlọ́run. Except you return to God. Tó o bá ti padà. If you return to God, Kò síbi tó ń lọ tí ò ní rángẹ́lì pẹ̀lú rẹ. there is nowhere you are going that he will not send an angel with you. Kankan fún èmi àti ẹ tó sì ń béèrè lọ́wọ́ wa. He left one thing that is still asking for you and I. Kàá kálọ̀ dìde gbàdúrà. Yes. Mósè sì nawọ́ rẹ̀ sí ojú òkun.
olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà ó sì mú òkun gbẹ omi náà sì pínyà àwọn ọmọ Ísírẹ́lì sì lọ nínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ omi sì ṣe odi sí wọn bí ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì àwọn ará Íjíbítì sì lépa wọn wọ́n sì fọ́tọ̀ wọn lọ láàárín òkun àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀ ó sì ṣe ní ìgbà ìṣọ́ òwúrọ̀ olúwa bojú ogun ará Íjíbítì láàárín ọ̀wọ́n iná àti àwọn sánmọ̀ ó pa ogun àwọn ará Íjíbítì láyà ó yẹ kẹ̀kẹ́ wọn wọ́n sì ń wọ́ tuuru àwọn ará Íjíbítì sì wí pé ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì nítorí olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn. Rise on your feet. Mommy, wọ́n wò wípé. They could see that kò ṣẹlẹ̀ rí. It has never kí occurred òkun kó pínyà. for sea to depart òkun tún wá pínyà. and sea divided àwọn tẹ̀lé lẹ́yìn. and they follow after them. ẹ wá máa gbọ́ o. Now listen. Ọlọ́run wá ṣe nǹkan kan. And the Lord did something. bí Ísírẹ́lì ṣe kọjá ìṣísẹ̀ kan tán báyìí. Immediately after their last step, Ọlọ́run wá kò ní iwájú wọn ó tún bọ́ sẹ́yìn and wọn. God left their front and come to their back. ó wá fa òkun ó wá fa papọ̀ He báyìí. now closed up the sea. àwọn ọmọ ogun Fáráò wá wò pé. And the Pharaoh host could see that. ẹ jẹ́ padà o. Let us return. ó dàbí pé Ọlọ́run ló ń jà fún It wọn. seems as if it is God that is fighting for ó them. yẹ kí Ọlọ́run lè jà fún àwòrán rẹ. Let God fight for your image. Amen. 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 sọ fún Ọlọ́run pé lálẹ́ yìí. Tell the Lord tonight. jà fún àwòrán mi. Fight for my image. mi ò gbọ́ bó ti sọ̀rọ̀ yẹn dáadáa. Lord, tonight, fight for my mi ò gbọ́ bó image. ti sọ̀rọ̀ yẹn dáadáa. Lord, this night, fight for my image. ẹ̀yin tí a bá ti lówó díẹ̀ ẹ mọ́ gbàdúrà yìí o. For those of you that are rich, you may not pray. ẹ ní ìdí àdúrà. You don't need this prayer. ṣe rí lálẹ́ yìí ó máa wo nǹkan kan tó máa ṣẹlẹ̀. This night, you will see what will happen. àwọn tó bẹ́tà fún gan ni wọ́n sì máa ń ké pẹ̀lú Ọlọ́run gan. It is those that are better off that still call the name of God the more. torí wọn ò fẹ́ padà sínú ìyà. Because they don't want to go back to poverty. sọ́ra àwọn tí ọmọ Ọlọ́run It yẹn. is those that they never knew God. wọ́n ní àwọn ìrònú asán kan pé níbo. They have some vain thoughts eléyìí tí mo ti gbà láti láti àsọ̀ṣẹ́ ni. that the one that I praised it last year has it come to pass. nígbà tí kò fi ara rẹ̀ sínú òdodo. When he did not put himself into righteousness. lálẹ́ yìí. This night, Olúwa yóò rìn nínú òjìji. God will walk in your shadow. jẹ́ Amen. kí n gbọ́ mi yẹn dáadáa. Amen. jẹ́ kí n gbọ́ mi yẹn dáadáa. Amen. mo rántí àwọn nǹkan kan bí mo ṣe ń wàásù lọ. I was remembering something as I was preaching. babaláwo kan pè mí ní ìrọ̀dún kan. A herbalist called me in a certain year. ọdún 2009 ló pè In mí. year 2009, the herbalist called me. ó ní ẹjọ́ ṣé wòlíì gbéga ló ń bá He sọ̀rọ̀. said, please hope I'm talking to Prophet Benga. mo ní èmi lẹ̀ ń bá sọ̀rọ̀. I said, it's me you are talking to. ó lóun ní aṣípa òfin kan òfin He said, it's kan. Ashipa of so place of Egbado. ẹ̀gbádò ló ti ń pè mí ní à. Now he's calling me right from Egbado. bàbá sípa ẹ̀pẹ̀lẹ́ o. I say, Ashipa, I greet her. ó ní wò ó. Said, look, àwòrán rẹ wà níwájú mi báyìí. your image is right in my presence. fọ́tò mi. My picture. báwo ló ṣe dọ́dọ̀ yín. How did it get to ó ní you? báwo ló ṣe máa sọ pé ó ti ṣe dọ́dọ̀ mi. Say, why will you ask me such questions? àwọn èèyàn ló mú un wá. It's some people that brought it. bọ̀ mo pe orí rẹ. But I called your, mo rí Olúwa. I saw your Lord. That's all. mo ní please come again sir. Mo ń pè bàbá ẹ tún sọ. ó ní wọ́n ní kó n pe orí mi. He said he was asked to call me. ṣùgbọ́n nígbà tó ń sá. But when he was entreating orí it, bàbá arúgbó kan tó jáde. said he saw an aged man came out. bí ọwọ́ lé orí rẹ. Place your hand on your head. ó máa ké lóhùn rárá. You will shout aloud. báwo la ṣe máa dá ọ ní àwòrán. How will you be created as image tí òjijì rẹ á máa lọ báyìí. that your shadow will be going tí ò dẹ̀ sí Ọlọ́run nínú ẹ̀. and there is no God in it? báwo ló ṣe fẹ́ safe láyé. How will you be safe now? báwo ló ṣe fẹ́ safe. How will you be safe? àdúrà ẹ̀yọ̀kan tó fẹ́ gbà yìí. This one prayer you want to pray. iná gbọ́dọ̀ máa jáde láti ara rẹ. Fire must come out from your body. Olúwa Oh Lord, wá jà fún òjijì. come and fight for my shadow. fire. Orúkọ Jésù. Ẹ̀mí mọ́. Olúwa wá jà fún òjìji mi. Oh Lord, come and fight for àwọn my èèyàn díẹ̀ ló gbàdúrà yẹn o. shadow. Fight for my shadow. Oh Lord. bàbá o wá jà fún òjijì mi. bọ́ọ̀dúà Jésù Olúwa wa.
Amen. Má gbọ́wọ́ ẹ̀ kalẹ̀ láì tí ẹ kò. Let your hand remain on your head. Èmi bẹ̀ ọ́ ní alẹ́ yìí ni. I'm begging you tonight. Báwo ló ṣe fẹ́ escape lọ́wọ́ àwọn tí ó ń fi agbára òkùnkùn dí ọ mọ́lẹ̀? How will you escape from those that use the power of darkness bind you down? Mo gbàdúrà fún ọmọkùnrin kan ní I ìjọba. pray for a young man. Ó ní jáde òun kàn gba nọ́mbà yín ni ẹ gbàdúrà fún mi. Say, Daddy, I just collected your number. Please pray for me. Bó ti ẹ̀ ń sùn ní orúkọ Jésù. I was sleeping and I prayed for him. Bẹ́ẹ̀ ni mo rí ẹnìkan tó ń gbé blọọkù lé blọọkù bó ṣe ń gbé báyìí lẹ́nìkan dẹ̀ ń fi ọwọ́ tú báyìí. Then I saw someone carrying block, putting them together and someone was scattering them. Mo ní lórúkọ Jésù. I said in the name of Jesus. Ogun tó mú ní dáwọ́lé nǹkan rere bí ọdún bíi méje tí èèyàn kì í yọrí rẹ̀ kó jáde kó lára rẹ̀. And that thing that make you to establish good thing for the past 7 and there's no sense, let it get out of you. Máa yí ìbá bú sẹ́kún. And this man started to cry. Ó ní dádì. Said, Daddy, Ó ti tó ọdún mẹ́ta tóun ti á gẹrun káàkiri. that he has hung his belonging for the past 3 years. Ìyàwó òun ti padà sí abúlé láti bí ọdún bíi mẹ́ta. That the wife has gone back to their village for about 3 years. Òun kọ́ yàrá méjì tì. He was unable to complete 2 rooms. Ẹ dákun ẹ gbà mí. Please help me out. Bí ọwọ́ lé orí rẹ̀. Place your hand on your head. Olúwa ní àṣálẹ́ yìí. Lord, tonight, Wá jà fún òjìjí. come and fight for Jà my fún shadow. òjìjí àwòrán. Fight for my shadow. Yes. Ẹ̀mí mímọ́ Olúwa wá ní àṣálẹ́ yìí wá jà fún òjìjí àwòrán. Màmá yẹn ò gbàdúrà. Orúkọ Jésù. Màmá yẹn ò sọ fún Ọlọ́run. Ẹ̀mí mọ́ jà Bàbá o. Olúwa yes Jà fún òjìjí àwòrán mi. jà Bọ́ọ̀dùà. jà. Jésù Olúwa wá. Mo pàṣẹ agbára Ọlọ́run kó jà fún òjìjí àwòrán. Amen. Ṣé o gbàgbé ohun tí mo sọ lánàá?